ìlú Ọ̀ṣun mọ̀ gbàlejò lénìí o ní ìpínlẹ̀ Òṣogbo. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá àti àwọn ẹgbẹ́ rẹ̀ ADC wọ́n kóra wọn jọ, wọ́n kó ẹgbẹ́ náà jáde ní ọ̀nà àrà. Ohun àrà mẹ́rìírí tó tún ṣẹlẹ̀ ńbẹ̀ lénìí, àláwọn ẹyẹ náà tó jáde, bẹ́ẹ̀ ni wọ́n ń fò bàlàbàlà lójú ọ̀run láriwo bá ta. Wọ́n ní Arẹ́gbẹ́ tó ti kó dé o, ó tún ti kó awọ́rò tó fi mọ́ kérò jáde dé. Arẹ́gbẹ́ mọ̀ tó sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ńbẹ̀, àwọn tán ti ṣe ìjọba lánàá rí, gbogbo wọn náà wà ńbẹ̀. Ẹ wá gbọ́ ohun tí Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ. Arẹ́gbẹ́ sọ̀rọ̀ o, ó ní odidi ọdún kan gbáko lòun fi dúró, wípé wọ́n fẹ́ẹ̀ tó yanjú ohun tó áwọ̀ tó ń bẹ láàrin òun àti Tinubu, wípé láti fi lè padà sí inú ẹgbẹ́. Dípò eléyìí ṣe ni wọ́n pariwo wípé àwọn ti lé òun jáde kúrò nínú ẹgbẹ́ APC. Báyìí tóun wá jáde nínú ẹgbẹ́ tuntun míì, wọ́n bá tó ń fariwo ta. Ṣé wọ́n fẹ́ kóun parẹ́ nínú òṣèlú ni? Ẹ gbọ́rọ̀ lẹ́nu Rauf Arẹ́gbẹ́ṣọlá. Bẹ́ẹ̀ ló sì ní kí àwọn ọmọ ẹgbẹ́ òun kán wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan jà. Aṣọ mi ti fàyà, aṣọ ìta mi ti fàyà. Arẹ́gbẹ́ aṣọ àlà lè kó máa ń wá. Ẹni lórí kan tó dà kó ṣe lọ́nà. Aṣọ àlà ṣe lè kó máa ń wá. Ẹni ṣe lórúkọ. Kí ló tiẹ̀ mú ká wẹ́gbẹ́ mi? Kí ló dé tá a fi ń wá ẹgbẹ́ mi? Ẹ rí pé ó gbà wá ní ọdún kan àbọ̀ ká tó sọ pé ẹgbẹ́ mi là ń wá. Àbí ẹ̀kọ́ ni èyí kọ́ lọ́jọ́ ọ̀rọ̀ yẹn. Gbogbo ilẹ̀ mọ akitiyan tá a ṣe pé kó tiẹ̀ lè ronú pàwàdà, kó ṣẹ̀tọ́, kó ṣẹ̀tọ́. Oṣù kẹta àkọ́kọ́ gbogbo àwọn ọ̀nà wa wọ́n lọ kúrò ní ẹgbẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ni. No. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa qul alhamdulillahi alladhi lam yattakhidh waladan wa lam yakul lahu sharikun fil mulk. ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. والحمد لله ولا اله الا الله. Wala hawla wala quwwata. Ọpẹ́ lórí kan sára sọ́lọ́run ọba. Àwa kan sára sọ́lọ́run ọba. Àkàtà olùwàdúrà ti wá. Ọba tí ò dá ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára sọ́lọ́run ọba. Ẹ̀yin ń kọ́. Àwa kan sára sọ́lọ́run ọba. Àwa kan sára sọ́lọ́run ọba. Ọba tí ò dójú àdúrà ti wá. Ọba tí ò dá ṣe tí ó wọ̀rọ̀ wá. Tírì tí Olúwa ní ilẹ̀. Olúwa ní ìfàgọ̀rọ̀ ní ilẹ̀. Kí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀. Ayé àti àwọn tó tẹ̀dó sí lónìí.
nítorí olú ẹ̀ṣọ́ rẹ̀ sínú òkun ojú mi kà lórí àwọn ìṣàn omi ẹni lókun orí ọkọ̀ orí ọ̀nà ẹ̀ka ẹni tí ó ní ọwọ́ ní àti ẹ̀yà funfun ẹni tí kò gbé akalẹ̀ sókè jẹ́ asán tí kò sì búra ẹ̀tàn yóò sì gbàgbà àti ọlọ́run wọlé gbogbo rẹ̀. èyí ti ṣàfẹ́lẹ̀ ọlọ́run jákọ́bù ẹgbẹ́ orí sókè ẹgbẹ́ ní ọ̀nà ẹgbẹ́ orí sókè ẹgbẹ́ ní ọ̀nà bí ọba àgbẹ̀kọ́ wọlé wá wọ́n ní ọba òwúrọ̀ orí ojú ọlọ́ tí ó sì gbàgbẹ́rẹ́ orí ojú ọlọ́gbẹ̀rẹ́ ẹgbẹ́ orí sókè ẹgbẹ́ ní ọ̀nà ẹgbẹ́ orí sókè ẹgbẹ́ ẹ̀fọ́ nílẹ̀ bí ọba àgbẹ̀kọ́ wọlé wá wọ́n ní ọba ògbóyìn ọlọ́run àwọn ológun ẹgbẹ́ àwáyọ wọ́n ṣe tó sì ló yọ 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 àtẹ̀sẹ̀lẹ̀ oṣù ọ̀gá títí ẹgbẹ́ àwáyọ wọ́n ṣe tó sì ló yọ. Ìsẹ̀yìn ni wọ́n tó mọ̀ bá. Ìsẹ̀yìn ni wọ́n tó mọ̀ bá. Òkàrà bá fún. Ìsẹ̀yìn ni wọ́n tó mọ̀ bá. Ìsẹ̀yìn ni wọ́n tó mọ̀ bá. Ẹ̀rọ bá yẹ. Ọba máa wò. Ìsẹ̀yìn ni wọ́n tó mọ̀ bá. Ó tí gbogbo àwọn olórí ẹgbẹ́ wa wọ́n wà kàlẹ́ ṣe. Wá kí wa lóbìnrin lọ́kùnrin ọmọdé àti àgbàlagbà tó ń dìde láti wá sí láti yẹmi sí láyé ní ẹ̀ ní kàbùkù rẹ̀ lá. ìdùnnú ayọ̀ ẹ̀yẹ iyì kò ní wọ́n lé ẹnìkankan wá. ẹ̀yin tí ẹ ti dúró lára yín gbogbo ọmọ náà ló máa sórí ilé. àwọn tó sì ń wojú ọlọ́run ọmọ lálùbáríkà ọmọ tá gba ìdágbẹ̀yìn ọdún àfi kí kíni o àkí púpọ̀ ẹ ṣe aago mẹ́rin àbọ̀ ti fẹ́ lù àtàárọ̀ lẹ ti débí ẹ̀ẹ́dẹ̀ kúrò ìdùnnú ò ní tán. APC. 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 Ẹjẹ́ ká fara balẹ̀ gbọ́rọ̀ ara wa yé o. Mo kí olórí wa ní Ọ̀ṣun State yányá nínú ẹgbẹ́ ADC ọ̀gbẹ́ni Rauf. Mo kí olórí wa nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́. Símbọ̀ ibi ó máa lọ.
Adéṣọjí Arẹ́gbẹ́ṣọlá. Mo kí alága ẹgbẹ́ ADC Charles Omidiji. Mo kí Ṣéhù. Nígbà wo ló lówó ń ṣẹ̀gbẹ́ láyíká? Láyé sáwé lẹ́gbẹ̀rún ìwọ náà ní o. Olórí ẹgbẹ́ ọmọlúàbí. Bàbá ọdún kan wá kí gbogbo àwọn èèyàn pàtàkì tí wọ́n wà ní pátápátá láti kópa nínú ayẹyẹ ìwásílé olórí wa Ọ̀gbẹ́ni Rauf Adéṣọjí Arẹ́gbẹ́ṣọlá. Mo wá kí gbogbo èèyàn pátá ẹ̀yin náà máa bójú ẹ̀yìn yín ẹ̀rí pé èèyàn lọ bí omi ni. Ewúro rẹ̀ tẹ́tẹ́ tẹ́tẹ́ rẹ̀ ti ìgboro ti mọ kí ló máa bọ̀. Ẹ̀ka bẹ̀rẹ̀ bàbá onídòbí ìgbà tí bàbá náà wà ní ẹ̀kúnlé. Àwọn ẹyẹ gan fò, àwọn ẹyẹ fọwọ́ sí. Ìgboro ti mọ kí ló máa bọ̀. Àwọn akálàyé. ADC Allied and Sun Nigeria. Tí ẹ bá rántí ìgbà tí akọ́kọ́ ní ọ̀gá wa lọ́sùn ṣe gómìnà, ẹ bá rántí bó ṣe máa ń ṣẹlẹ̀ nígbà náà, bẹ́ẹ̀ náà ló tún bẹ̀rẹ̀ yìí o. Eléyìí ló ń wúrú èdè lórí tí mo fi ní símbọ̀ mo gbọ́dọ̀ darapọ̀ mọ́ ńgbà náà. ADC Allied and Sun Nigeria. a tún ti papọ̀ báyìí o. Ẹ wò ó, ẹgbẹ́ tí yín lẹ̀, ẹgbẹ́ tí lé lẹ̀. Ẹgbẹ́ eléyìí kò ní dàrúdàpọ̀ nú o. Pàápàá jùlọ lọ́sùn bí létòlétò ní gbogbo nǹkan ó lọ látọwọ́ ọ̀gá wa. Gbogbo àwọn tó bá fẹ́ wá join ẹ̀yin tẹ́ ẹ pọ̀ tó yìí, they are welcome. Mo fẹ́ fi kinní kan ṣàpèjúwe ṣá o. Àwọn ọmọ wa tó ń gbèlú èbó tí wọ́n bá ń bọ̀ Nàìjíríà tó bá ti bà ní Ìkẹjà ni wọ́n á ná ìwà Nàìjíríà. Èyí tí wọn ò lè wù nílùú èbó tí wọ́n ń gbé. Ẹnikẹ́ni tó bá fẹ́ wá join wa kó ju ìwà jàgídíjàgan lẹ̀ torí ànígbà fún. Ìwà irọ́, èké, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, kẹ́ni mọ́ ní àìṣòdodo, àní ìgbàláàyè bí o. Ẹgbẹ́ tiwa kìí ṣẹgbẹ́ jàgídíjàgan. Ẹgbẹ́ tiwa kìí ṣẹgbẹ́ ẹgbẹ́ tó sì rẹ̀ níná tó sì mọ́ mẹ̀kúnnù. Ẹgbẹ́ wa ni ẹgbẹ́ tiwa kìí ṣẹgbẹ́ jàgídíjàgan. Ẹgbẹ́ tiwa kìí ṣẹgbẹ́ wa. ADC APC APC kẹ́kẹ́ mà dájú sáká pé gbogbo
ohun tí ọ̀gá wa bá darí nínú ẹgbẹ́ yìí ni mo fara mọ́ bí bó ti gbogbo jẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹni gbogbo ọgbẹ́ ọgbẹ́ sílẹ̀ ọ̀gá.